àwọn ọ̀nà wo ni a lè gbàgbé ara wa kí àrùn mọ̀lẹ́ wa kí wọ́n tó gbè wá? ọ̀nà wo la lè gbàgbé ara wa kí Olódùmarè kó tó gbè wá? iṣẹ́ rere ọ̀dọ̀wọ́ rẹ, ọ̀dọ̀wọ́ èmi. ìwà rere ọ̀dọ̀wọ́ rẹ, ọ̀dọ̀wọ́ èmi. àwọn bàbá wa máa ń pa òwe kan, wọ́n ní ẹni tí kò bá yẹ lépè, tí ọmọ aráyé bá ń fi ojoojúmọ́ ṣépè fúnrú ẹni bẹ́ẹ̀, èpè ò lè mú. ẹni tí kò bá sì yẹ ní ìwúre, tí ọmọ aráyé tí wọ́n bá ń fi ojoojúmọ́ ṣe ìwúre fúnrú ẹni bẹ́ẹ̀, ìdàkejì òní yóò mọ̀ bá a. à ń sọ eléyìí láti rọ̀ wá gẹ́gẹ́ bí n ti fa sọ ṣáájú wípé iṣẹ́ rere ọ̀dọ̀wọ́ rẹ, ìwà rere ọ̀dọ̀wọ́ rẹ. mo mọ̀ wípé yóò máa tawọ́ tasẹ̀ nínú ẹnì kọ̀ọ̀kan wa. ẹ jẹ́ ká tún ìlàrí wa ṣe. à ń pé ayé ń bàjẹ́, kì í ṣe pé bọ́yá àwọn ìbúrò ọ̀run ní ń ba ayé jẹ́, bí kò sí báwa tá a wà níbẹ̀. a máa ń sọ eléyìí láti fi jọ ránra wa létí, láti fi tara wa jí ni. kí ni àkòrí ọ̀rọ̀ tọ́nisọ́nà wa tòní gan? ó ní wípé kí ni pàtàkì ọmọ bíbí? kí ni ọmọ bíbí gan? ṣé ọkùnrin ńlọmọ ni? ṣé obìnrin ńlọmọ ni? ṣé ìbejì ńlọmọ ni? kí ni àmójútó ọmọ gan ní pàápàá? ọmọ bíbí dàbí ìtẹ̀síwájú ayé. Ifá sọ nínú Ògúndàrosùn, ó ní ẹ má fi ẹ̀wọ̀n gbàlàjà kọ́ mi lọ́rùn. babaláwo ayé ló sì fáfáyé, ayé ń sunkún pé òun ò ní ìtẹ̀síwájú. Ifá ní iwájú iwájú ńláyé ń lọ, ayé ò tún rẹ̀yìn mọ́. kò sí bá a ṣe lè ṣe tó, béèyàn bá lágbára tó ta agun yóò ṣe débì kan, yóò ṣe kù. ṣùgbọ́n àwọn òwò láṣekù sílẹ̀ fún tí ó jẹ́ ká yóò tẹ̀síwájú, òun náà ni ọmọ bíbí. à ń rí nínú àṣà táwọn èèyàn ń dá ní ìsìn pé òun ọ̀fẹ́ bímọ, ṣùgbọ́n rántí o, tí wọn ò bá bí ìwọ ò ní ní ìpinnu wípé ìwọ ọ̀fẹ́ bímọ. àwọn èèyàn máa ń sọ àṣàmọ̀ kan, ó rí bẹ́ẹ̀ lóòótọ́, wípé kò sí ohun tí a mú wáyé, kò sí ohun tá a mú lọ, ṣùgbọ́n ó kọ́ wà nínú ohun tá a mú wá sáyé, ṣùgbọ́n tá a mú lọ o. torí ńjọ́ tí àwọn èèyàn bá dàgbà tí wọ́n fọwọ́ okùn lélẹ̀, wọ́n wà pé ta ló kú, ọmọ pé lágbájá ni. ṣùgbọ́n ńjọ́ tá a bá bí ọmọ, kò mú ọkọ wáyé o. ṣùgbọ́n bó kọ́ ṣe wá dáadáa tó dáa tó yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé olóòkọ ló ń lọ, orúkọ gangan kì í lọ nígbà tá a bá bímọ sílẹ̀. bàbá tó bí àwa tó ṣe àwálẹ̀ ló ń jẹ́ Ifá ló ṣe yìí. èmi náà, bàbá mi náà ló kọ, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ ọmọ bàbá yìí gan, ó kọ bàbá là ń jẹ́. tí n bá débi kan, Ifá ló ṣe yìí, Ifá ló ṣe yìí, bẹ́ẹ̀ olóòkọ ti lọ, ṣùgbọ́n orúkọ ò lọ. èyí ń ṣàpẹẹrẹ wípé ọmọ bíbí òun náà ni ìtẹ̀síwájú ayé. ẹ jẹ́ ká tó kọ́ ti Ifá sọ nínú Èjì Ògbè tó ní ọ̀tọ̀ọ̀tọ̀ babaláwo olówó ló dífá fún olówó, ọ̀rọ̀ babaláwo ọlọ́rọ̀ ló dífá fún ọlọ́rọ̀, kájẹ̀pàtàn kágbọ́nwọ́ rẹ̀ sáwo korokòrò awọ ọlọ́mọ ló dífá fún ọlọ́mọ. Ifá ní olówó kú, owó rẹ̀ gbé, ọlọ́rọ̀ kú, ọrọ̀ rẹ̀ rẹ̀ dànù. ẹ̀yin ò mọ̀ pé ayé ọlọ́mọ ni ò ní run. n ò rò pé nìkan kan wà níjókòó yìí tí ò bẹ́ lọ́n tẹ̀síwájú, òun fẹ́ kọ́lé, òun fẹ́ ralẹ̀, òun fẹ́ ṣe dáadáa. ṣùgbọ́n tá a bá ṣe dáadáa yìí tán, àwọn òun láṣẹ sílẹ̀ fún òun náà lọ́mọ. Olódùmarè yóò taari ọmọ olóríire sí gbogbo wa. ẹ jẹ́ ká tún ohun tí bá sọ nínú Ọ̀sàtúrúpọ̀n láti fi sọ pàtàkì ọmọ bíbí. Ìgbòho Adébáfúnyèyí owó jùwà, ó ń tọ̀run bọ̀ wá sáyé. Ìgbòho Adébáfúnyèyí ọmọ jùwà, ó ń tọ̀run bọ̀ wá sáyé. ẹbọ wọn ní kí wọn ó ṣe. owó jùwà tí wọ́n ń sọ yìí, ó fẹ́ràn owó púpọ̀. tó bá ti jí báyìí owó ni, lẹ́yìn owó tó ni. ó wá kó ọrọ̀ tó pọ̀ jọ. lójú ayé rẹ̀ bó bá lò lé wọn kìkì lágbo wàsí òní, lágbo òbésèré òní, ṣùgbọ́n kò bí ọmọ. níjọ́ tó kú nínú ilé náà ló kú sí.
wọn ò tiẹ̀ mọ̀ pé nìkan kú gan nígbà tí ọ̀sọ́ mọ́ ó tó bí ọ̀sẹ̀ méjì nígbà tó oorun fẹ́ mọ́ akíní rùn tí ń tọ́fẹ́ kán báyìí ní wọ́n bá yọjú wojú fèrèsé ní wọ́n bá bàbá títí ń rà ní hà wọ́n sin òkú rẹ̀ bí ẹni tí ọ̀dà mọ̀ nǹkan kan láyé ṣùgbọ́n yèyí ọmọ jù wà nígbà tó ń bẹ láyé kò ní tó pọ̀ lóòótọ́ ṣùgbọ́n àmọ́ ló jẹ́ lógún yóò máa ṣètọ́jú ọmọ lọ́tún lósì kò ní tó pọ̀ àwọn èèyàn ò mọ́kọ rẹ̀ gan ṣùgbọ́n nígbà tó kú àwọn ọmọ ti dàgbà làwọn ọmọ bá fi ilé kan tí wọ́n fọ̀nà rúkà bẹ́ẹ̀ ni wọ́n ń dárí kí ìlú Ìgbò ọmọ lójú wa Ìgbò gbogbo ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní gbókọ rẹ̀ pé níbo ló ti wà tẹ́lẹ̀ èyí ṣe àpẹẹrẹ pàtàkì ọmọ bíbí. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ni pé sí ọkùnrin ìwà lọ́mọ ni sóbìnrin ni ṣèbejì ni ṣèbẹ̀ta ni. Ẹ jẹ́ ká wo tí Ifá sọ nínú òfin Ajítẹnà. Ifá ní ìsáná ni ò léwu ẹja ni ò nítan ọ̀pọ̀lọ́ ni òdì lè bèjà mẹ́sẹ̀ kámújagun àpínni adúbáfọ́ pẹ̀sẹ̀gìsẹ̀gì ń sunkún ọmọ rodò àwèrè mẹ̀gún. Ifá lẹ́ni tó bókùnrin kò bímọ ẹni tó bóbìnrin kò bímọ. Ifá ní ẹni tó bí aláàánú nìkan lọ́rọ́ mọ bí ọ̀pẹ̀sẹ̀gìsẹ̀gì Ifá jẹ́ kí n bí aláàánú lọ́mọ ọ̀pẹ̀sẹ̀gìsẹ̀gì Ifá jẹ́ kí gbogbo ọmọ tí mo bí kó jẹ́ aláàánú ọmọ. Ẹ rí pé ọ̀rọ̀ tó níye lórí tó wúwo tó ṣe pàtàkì ní Ifá ń gbìyànjú àti bá wa sọ. Àkòrí tá a fi ń bímọ ni pé kí sí ọwọ́ wa ó má bàjẹ́ ká lè rọ́mọ sí kẹ́ wa ká lè rọ́mọ sí ẹ̀yìn lẹ́yìn wa tá a bá lọ tán. Ṣùgbọ́n tá a rí nìsín ni pé ẹlòmíràn sàkọ́kùnrin ni ó ọkùnrin ló wo òun bí ọ̀bá tí ìbọ́kùnrin ọ̀rọ̀ ìrọ́gbọ́ sọ́kùnrin lọ fẹ́ ni àbó lórí rí ọmọ sọ́kùnrin lọ fẹ́ ni àbáláàánú ọmọ. Ẹlòmíì ti bọ́kùnrin mẹ́ta ṣùgbọ́n wọn pé kéètì ìbóbìn kò jí ó mọ orí ọpẹ́ dá lọ́dọ̀ Olódùmarè ojoojúmọ́ jẹ́ wọn sọ pé òun fẹ́ bóbìn inú ayé yìí láti rí tẹ́ni ó bóbìn tọpa obìnrin tí ń káràmọ́sí pé òun pọ̀ wánu. Inú ayé yìí láti rí ọkùnrin tẹ́lòmíì lélélé iná ló pa. Ifá jẹ́ ká mọ̀ wípé kò sí ọmọ tí kò dára bí kò ṣe wípé àmójútó ọmọ gan-an ó ní pàtàkì. Irun ọmọlẹ̀ gba ọmọlẹ̀ yóò jẹ́ kí gbogbo ọmọ tí a bí àtàwọn ètí àtọ̀ bí yóò jẹ́ kí wọ́n jẹ́ aláàánú wa. Ẹ jẹ́ ká tó wo tí bá sọ nínú Ìrúsùn Àwòyè. Ifá ní àìsí ọkùnrin ńlọmọbìnrin ń jogún ọkọ́ àìsí ọkùnrin ńlọmọbìnrin ń jogún àdá. Adébáfún Láyínká Òròlú ọmọ Ògbóyè ọmọ nǹkan ń bẹ nínú ilé tó jowó lọ. Láyínká Òròlú tí bá ń sọ̀rọ̀ rẹ̀ yóò jẹ́ ọmọbìnrin ṣùgbọ́n bàbá rẹ̀ olórí àwọn olóró nígbà náà tó jẹ́ pé ó ní abọ́rẹ̀ ìlú bó ṣe wá bí ọmọ tó jẹ́ obìnrin ìrònú gbọ́kàn rẹ̀ pé bó lòun wà á ṣe báyìí o ta ni ó máa mójútó nǹkan orò yìí tó ń bá lọ tán. Kò fi taratara fẹ́ẹ̀ kọbi ara sí Láyínká Òròlú nítorí pé nínú ìgbàgbọ́ rẹ̀ kì í ṣe ohun tó wù ú lórí. Ó ti gbàgbé pé Fá sọ wípé ọ̀sàbàrà lòsótì ló wá fún ní nǹkan tí sọmọ àjà níwàrun. Ẹni tó wárí ayé tó lówó ní nǹkan lọ́hùn ni lọ́hùn láti yàn wáyé. Ẹni tó wálé ayé tó bímọ tó níre gbogbo ní nǹkan lọ́hùn ni lọ́hùn láti yàn wáyé. Gbogbo tó Olódùmarè ń ṣe fún wa ni la fọwọ́ ara wa yàn. Nítorí pé ẹlòmíì ò nígbàgbọ́ nínú Olódùmarè gan pé ó ṣeṣe ń tọ́ dáa fún mi ó ti fẹnu ara rẹ̀ tọrọ ń tí ọ̀dà látàrí àìmọ̀. Láyínká Òròlú ọjọ́ ń gorí ọjọ́ òun náà dàgbà. Nígbà òdìjọ́ kan ni iná bá ṣẹ́ nínú ilé tí bàbá kó àwọn nǹkan tí máa fi tòlù ṣe ní àwọn ọ̀rúnmọlẹ̀ iná bá ṣẹ́ ń bẹ̀. Gbogbo ọkùnrin ìlú ni wọ́n kàn dí irú èwo lè yí o iná o wọ́n sá ń pariwo ní ẹnìkan kan ò lè lọ bẹ̀. Láyínká Òròlú tí wọ́n wà ń fojú obìnrin wò yìí ó jẹ́ obìnrin tó lákìra tó ní ìkàyà tó pọ̀. Ibi tí wọ́n ti ń gbé iná kò sí mélése méjì ọ̀sáré wọlé ni ọkàn lọ gbé ogbó tí bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo iná náà ọkùnrin ní wọ́n kàn dí wọn ò lè ṣe nǹkan kan lọ bá kó gbogbo ẹ̀ jáde. Ó kó jáde báyìí bàbá kan bu ẹkún ní gbàgà kí ni ń ṣẹlẹ̀ ibi tí ó ní ó dàbí ẹni pé ọjọ́ lójú náà wọ́n bá kó jáde yìí ó lóun ọmọ ní ipe àṣẹ gbogbo lọ́mọ
pé ohun tó wọ́n rò lọ́kàn wípé ọkùnrin ó ní ṣe báwọn tán bí ọkùnrin gbogbo géńdé ọkùnrin ètò àfi ń tún lu ìṣe tí òjé lu ọ̀bàjẹ́ tí ọba sí láyé nǹkan òròlú ohun ìṣòro ìbámọ̀rún ó ní ohun ìṣòro ìbámọ̀rún ohun ìṣòro ìbámọ̀rún tí ọba sí láyé nǹkan òròlú ọmọ ògbóyè ohun ìṣòro ìbámọ̀rún ohun ìṣòro ìbámọ̀rún ohun ìṣòro ìbámọ̀rún tí ọba sí láyé nǹkan òròlú ọmọ ògbóyè ohun ìṣòro ìbámọ̀rún. Ifá jẹ́ kí á mọ̀ wípé gbogbo lọ́mọ kí á sì mọ́ gbìyànjú àti fi ọ̀kan kẹ́ ọ̀kan. Nígbà kan ní iṣẹ́ kan lọkùnrin kan ń ṣe èyí lọkùnrin ń ṣe èyí lobìnrin ń ṣe kò rí bẹ́ẹ̀ mọ́. Ní Nàìjíríà tònítọ́mọ́ olórí adájọ́ gbogbo Nàìjíríà obìnrin ni. Mrs. Fọlọ́nṣọ́ Alákìjà òun lolórí obìnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ kìí ṣe ilẹ̀ Nàìjíríà nìkan. Sí ẹni tó bírú obìnrin bẹ́ẹ̀ sí ọmọ ìbànújẹ́ lọ́jọ́ òní àbínú rẹ̀ ọmọ dùn. Bí kò ṣe wípé àmójútó ọmọ ohun gangan ní pàtàkì. Ọkùnrin lọ bá bí ni obìnrin lọ bá bí ni mójútó wọn. Ifá dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ká tó bẹ̀rẹ̀ sí ní bímọ gan ó yẹ ká ti dàbí ẹni pé ká ti tọ́jú nǹkan ọ̀rọ̀ lẹ́dọ́mọ bí ò tiẹ̀ pọ̀ tá a fi ṣàmójútó wọn. Ifá ní ọ̀yẹ̀kúsùn kẹtẹpẹ sí tí ọpọ́n ìrètí ọmọ ìyá rẹ̀ dákàkà ló sì yáfájé ajéntilé Olódùmarè bọ̀ wá sílé ayé. Ọ̀yẹ̀kúsùn kẹtẹpẹ sí tí ọpọ́n ìrètí ọmọ ìyá rẹ̀ dákàkà ló sì adúbáfọ́mọ tuntun ń tilé ọ̀run bọ̀ wá sílé ayé. Ẹ rí i pé àṣà ń tá a tó rí lónìí púpọ̀ fẹ́ bímọ ṣùgbọ́n sóò ní tó fi tọ́jú ọmọ. Ká bímọ sílẹ̀ kò dàbí ká ṣe àmójútó rẹ̀ o. Ajé àti ọmọ wọn jọ fẹ́ kúrò nílé Olódùmarè ní ẹ bá sọ fún ọmọ wọn ní ṣé sùúrù jáde ọ lọ náà ó lòun làgbà o òun lòun kọ́ ń lọ kò sí nítẹ́nìkan lè bóun sọ o. Nígbà tí ọmọ dọ́dọ̀ àwọn bàbá àti ìyá ń tòótọ́ kó tó di pé wọ́n bí ọmọ ńgbà yà ti wà nú oyún ní ọ̀dá ti dá tó yé ti yé kò sówó kankan wọn ọ̀rẹ́ ru ọmọ kan lẹ̀ lébi pé yàgò fún wọn jẹ nǹkan kan tó nítumọ̀. Nígbà ọmọdélé ayé lóòótọ́ wọn ò rí nǹkan kan fi tọ́ ọmọ ọjọ́ kìíní ọjọ́ kejì ṣébí ìyàtọ̀ bá jẹ ní ọ̀fọ̀mọ lọ́yàn ẹ rí nígbà tá ìpéjọ márùn ọmọ padà ilé ayé yóò sì pé o lọ́wọ́ àdán padà Olódùmarè ni à pé èèyàn ọba tọmọ yóò kọ́kọ́ níṣẹ́ lápá èyí ni fọkùnrin. Àwọn bàbá wa nígbà kan kéèyàn tó bímọ wọ́n hu àwọn ohun àmúyẹ kan mọ́ lára tó o ti ń dáṣẹ́ ṣe kìí ṣe pé kó wọ́pọ̀ tù lùkọ́ ṣùgbọ́n níwọ̀n bá so o lè bọ́ ẹnu ara rẹ so o lè bọ́ ẹnu ọmọ tó ń bí. Wọ́n máa ń sọ pé ọmọ bẹ́ẹ̀rẹ̀ òṣì bẹ́ẹ̀rẹ̀ nítorí pé wọ́n mọ̀ wípé owó tó tọ́ ọmọ ẹyọ kan kìí ṣe kèrémì ká tó wá pé òbí rẹpẹtẹ. Ṣùgbọ́n ọmọ bẹ́ẹ̀rẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀rẹ̀ ni tó bá rówó tọ́jú wọn o. Nítorí Ifá ní wòyí kó dùn kọ ọyàn kan adébá fún Ọ̀rúnmìlà ń tọrùn bọ̀ àlẹ́ ayé. Ifá ní àti ọ̀pọ̀ èèyàn àti ọ̀pọ̀ owó gbogbo rẹ̀ ló sunwọ̀n ńlọ́dára. Tinubu lónìí tó bá jẹ́ pé ọmọ 100 ló bá bí sébi tí wọ́n bá ti ń dó sí ọlọ́mọ kan àmì ìtẹ́jọ́ pé kò rówó tọ́ sóde máa pé òun náà lọ́mọ kan. Bí kò ṣe wípé àmójútó ọmọ ó ṣe pàtàkì tó pọ̀. Èyí táwa fi káàdì rẹ̀ ni pé tá a bá mójútó ọmọ ẹ jẹ́ ká gbìyànjú ká di àwọn ọmọ alámúrè nípa ti ẹ̀sìn nípa ká fa àwọn ọmọ wa lé Olódùmarè lọ́wọ́. Ẹ jẹ́ ká wo tí bá sọ nínú ọ̀wọ́n ní awo gbáro ló dé bá fún gbáro ọlọ́bàrà awo sẹ́yò ló dé bá fún sẹ́yò àwọn méjèèjì ń tòde ọ̀run bọ̀ wálé ayé. Nítorí jẹ́ ká sọ ilé yìí ni pé àwọn abiyamọ míì ń bẹ tó jẹ́ pé wọ́n tọ́jú ọmọ ṣùgbọ́n látàrí àwọn ìdí kan sí kejì wọn ò rójú jẹ. Ṣùgbọ́n tí a bá ti wá rírò àpéjọ báyìí àjọ mọ̀ síra wa níyè láti dàbí ẹni pé ká fa àmójútó ọmọ lé Olódùmarè lọ́wọ́ nígbà tá a bá ti ṣe ìgbìyànjú tiwa. Gbáro olóhùn lọ sílé ayé òun fẹ́ dọlọ́mọ tó pọ̀ wọ́n ní rúbọ o wọ́n ní tó bá ń tọ́jú ọmọ tán tó fà wọ́n lé Olódùmarè lọ́wọ́ fà wọ́n lé lánà ẹ̀sìn rẹ lọ́wọ́ sì jẹ́ kó yé wọn torí pé ọmọ tá a bá mójútó tí ẹ̀sìn tó dùn lára ó ní ò ní darapọ̀ mọ́ wọn níbi ìwà àbàjẹ́ tí wọ́n bá ń gbẹ́ nìkan fọ́lé ẹnìkan ọmọ tẹnìkan ni o nígbà wọn mójútó dáadáa ni o. Ká má fa ọ̀rọ̀ gùn wọ́n ní kí Gbáro wọ́n ní kó rúbọ fún ọmọ rẹ̀ olóhùn ẹbọ kí lòun ọmọ rú tí ọgbọ́n tó ń ètò ọmọ ni ò sí ní àbíkẹ́ni. Gbáro kò rúbọ fún àwọn ọmọ rẹ̀ ọkọ̀ rí sí òde ìsàlàyé. Sẹ́yò náà òun náà lọ lé ayé tó ń bá délé ayé àmọ́ òun wọ́n yàn wọ́n yanjú wọ́n ní kí Sẹ́yò náà rúbọ. Wọ́n ní tó bá ti rúbọ fún ọmọ rẹ̀ kó mójútó wọn. Nígbà tí wọ́n délé ayé lóòótọ́
Sẹ́yò ó mójútó ọmọ rẹ̀, Gbáro òun náà mójútó ọmọ rẹ̀. Gbáro wá wò pé kò sí méjì tí ẹni kó wọn máa mójútó ọmọ sí ju wọn tí wọn bẹ nílé ayé tí wọn máa palẹ̀ lọ́mọ jẹ náà lọ. Òun ti máa ń tó wọn máa ṣe. Ọba ń lọ bí àwọn tí wọn ń ta màálù, tẹ́ ẹ bá ti yọ òróǹro ẹran báyìí o, ẹ máa bó mu ni o. Olùwọ́n máa bá korò, máa yóò sì máa jẹ wọ́n máa wù wọ́n. Tọ́ba ti jí láàárọ̀ ń fún ọmọ rẹ̀ lóòrò jẹ, máa bá korò ẹni tí ọba débi ọmọ ara rẹ̀. Ṣùgbọ́n Sẹ́yò bó ṣe ń mójútó wọn, bẹ́ẹ̀ ló ń fi wọ́n sí lánàá ẹ̀sìn, bẹ́ẹ̀ ló ń mójútó wọn, ló ń fà lólódùmarè lọ́wọ́. Ipá òun ọ̀ka, òun ti ṣe wọn bá tó ń lé ṣe gbogbo bá bá kù sí Olódùmarè bó ń mójútó. Nígbà tó yá, àwọn ọmọ aráyé ẹ bá bọ́ síbi ọmọ Gbáro wà, tí ẹ kàn jẹ́ báyìí ó kúrò ní kò sí nǹkan kan. Yẹn ń jẹ bẹ́ẹ̀, á sì mọ Gbáro ńlá pé orógbó. Nígbà tí ẹ ń jẹ yẹn sọ di ọmọ ajẹ òróǹrogbó, òun ló di orógbó lónìí. Gbáro gan ni orógbó jẹ́ nígbà wáṣẹ̀. Ṣùgbọ́n Sẹ́yò òun náà lọ́ máa yò kàkà kí wọ́n jẹ́ àwọn ọmọ aráyé ó tún máa fọ ọmọ rẹ̀ ṣeré ni. Tí wọ́n bá wá ń fi ọmọ ayò ṣeré, tí wọ́n bá ń tayò tọ́mọ kan bá sọnù, ẹlòmíà máa ń na ọmọ rẹ̀ bí ìgbà tó sọ owó pé ọmọ ayò ojú ó dínkẹ̀. Àwọn ni wọ́n ó tún wá ọmọ ayò míì síbẹ̀ láti dàbí ẹni pé kí nǹkan ọmọ bá sí ọmọ ayò kọ́ ọmọ bá sọnù. Ǹjẹ́ ayé fọmọ ayò lẹ̀, ọmọ Gbáro láyé mú jẹ? Kí là ń fọmọ ayò ṣe? Aré òun ọ̀yìn ni là ń fọmọ ayò ṣe. Tálẹ́lẹ́ bá lẹ́ àfọmọ ayò fáyò, ọmọ ayò á pé sẹ́músẹ́mú, asẹ́ni lórí kò ní sí ọmọ wa lórí o. Ọ̀rọ̀ tọ́nisọ́nà wa tòní a kò sọ látàrí pé bóyá a ní ẹnìkẹ́ni nínú bí kò ṣe bí Ifá ṣe darí wa. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ tọ́nisọ́nà tó bá ṣe tabára lé bẹ́ẹ̀ la tabára oko. Bó ṣe ń bá àwa olùwí wí, bẹ́ẹ̀ náà ló ń bá olùgbọ́ wí. Ọ̀rọ̀ tọ́nisọ́nà wa ní méjì bí kò ju pé ká ṣe àtúnṣe sí gbogbo ibi tó bá ti bá wa wí lọ. Àwa ń ṣe ní wúre pé bó ṣe gba etí ọ̀tún wa wọlé, Olódùmarè ò ní jẹ́ kó gba tòsì sáde. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Agbègbè ni wọ́n rán mojíṣẹ́ ará ọ̀run rán mi.